Psalm orí kejìlélógún. Igbe ìrora àti orin ìyìn. Ọlọ́run mi, kí ló dé tí o fi kọ̀ mí sílẹ̀, tí o fi jìnnà sí mi, tí o kò gbọ́ igbe mi, kí o sì ràn mí lọ́wọ́? Ọlọ́run mi, mo kígbe pè ọ́ lọ́sàn-án, ṣùgbọ́n o ò dáhùn. Mo kígbe lóru, n ò sì dákẹ́. Síbẹ̀, ẹni mímọ́ ni ọ́, ogun wà, Ísírẹ́lì sì ń yìn ọ́. Ìwọ ni àwọn baba wa gbẹ́kẹ̀lé. Wọ́n gbẹ́kẹ̀lé ọ, o sì gbà wọ́n. Wọ́n kígbe pè ọ́, o sì gbà wọ́n. Ìwọ ni wọ́n gbẹ́kẹ̀lé, ojú kò sì tì wọ́n. Ṣùgbọ́n kòkòrò lásán ni mí, n kì í ṣe ènìyàn. Ayé kẹ́gàn mi, gbogbo ènìyàn sì ń fi mí ṣe ẹlẹ́yà. Gbogbo àwọn tí ó rí mi ní ń fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n yọ ṣútì sí mi, wọ́n sì mì orí pé, ṣèbí Olúwa ni ó fi ọ̀rọ̀ rọ̀ lé lọ́wọ́. Kí Olúwa òun yọ ọ́, kí ó sì gbà á là. Ṣèbí inú rẹ̀ dùn sí i. Bẹ́ẹ̀ sì ni ìwọ ni ó mú mi jáde láti inú ìyá mi. Ìwọ ni ó sì mú mi wá láìséwu nígbà tí mo wà ní ọmọ ọmú. Ìwọ ni wọ́n bí mi lé lọ́wọ́. Ìwọ ni Ọlọ́run mi láti ìgbà tí ìyá mi ti bí mi. Má jìnnà sí mi, nítorí pé ìyọnu wà nítòsí. Kò sì sí ẹni tí yóò ràn mí lọ́wọ́. Àwọn ọ̀tá yí mi ká bí akọ màlúù. Wọ́n yí mi ká bí akọ màlúù Báṣánì tó lágbára. Wọ́n ya ẹnu wọn sí mi bí kìnnìún tí ń dọdẹ kiri, tí ń bú ramúramù. Agbára mi ti lọ, ó ti ṣàn dànù bí omi. Gbogbo egungun mi ti yẹ̀ lóríkèéríkèé. Ọkàn mi dàbí idà, ó ti yọ́. Okun inú mi ti gbẹ bí àpáàdì, ahọ́n mi sì ti lẹ̀ mọ́ mi lẹ́nu. Ó ti fi mí sílẹ̀ sínú eruku isà òkú. Àwọn ènìyàn burúkú yí mi ká bí ajá. Àwọn aṣebi dóyì ká mi, wọ́n fa ọwọ́ àti ẹsẹ̀ mi ya. Mo lè ka gbogbo egungun mi, wọ́n tẹjú mọ́ mi. Wọ́n fojú burúkú wò mí. Wọ́n pín aṣọ mi láàrin ara wọn. Wọ́n ṣẹ́ gègé nítorí ẹ̀wù mi. Ṣùgbọ́n ìwọ Olúwa, má jìnnà sí mi. Ìwọ ni olùrànlọ́wọ́ mi. Ṣe gírí láti ràn mí lọ́wọ́. Gba ẹ̀mí mi lọ́wọ́ idà. Gbà mí lọ́wọ́ àwọn ajá. Já mi gbà kúrò lẹ́nu kìnnìún nì. Gbà mí kúrò lọ́wọ́ ìwo ẹhànnà màlúù. N ó ròyìn orúkọ rẹ fún àwọn ará mi. Láàárín àwùjọ àwọn ènìyàn ni n ó sì ti máa yìn ọ́. Ẹ̀yin tí ẹ bẹ̀rù Olúwa, ẹ máa yìn ín. Ẹ̀yin ọmọ Jákọ́bù, ẹ fi ògo fún un. Ẹ dúró tọ̀wọ̀tọ̀wọ̀ níwájú rẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Ísírẹ́lì, nítorí pé kò fi ojú pa ìjìyà àwọn tí à ń jẹ níyà rẹ́, kò sì ṣá wọn tì. Bẹ́ẹ̀ ni kò fi ojú pamọ́ fún wọn, ṣùgbọ́n ó gbọ́ nígbà tí wọ́n ké pè é. Ìwọ ni n ó máa yìn láàárín àwùjọ àwọn ènìyàn. N ó san ẹ̀jẹ́ mi láàárín àwọn tí ó bẹ̀rù Olúwa. Àwọn tí ojú ń pọ́n yóò jẹ àjẹyó. Àwọn tí ń wá Olúwa yóò yìn ín, kí ẹ̀mí wọn ó gùn. Gbogbo ayé ni yóò rántí Olúwa, wọn yóò sì padà sọ́dọ̀ rẹ̀. Gbogbo ẹ̀yà àwọn orílẹ̀-èdè ni yóò sì júbà níwájú rẹ̀. Nítorí Olúwa ló ní ìjọba, òun ní ń jọba lórí gbogbo orílẹ̀-èdè. Gbogbo àwọn agbéraga láyé ni yóò wólẹ̀ níwájú rẹ̀. Gbogbo ẹni tí yóò fi ilẹ̀ bora bí aṣọ ni yóò wólẹ̀ níwájú rẹ̀. Àní gbogbo àwọn tí kò lè dá sọ ara wọn di alààyè. Ìran tí ń bọ̀ yóò máa sìn ín. Àwọn ènìyàn yóò máa sọ̀rọ̀ Olúwa fún àwọn ìran tí ń bọ̀. Wọ́n ó máa kéde ìgbàlà rẹ̀ fún àwọn ọmọ tí a kò tíì bí pé Olúwa ló ṣe é. Àmín.